Anumọ́ àbàfẹ́kì jẹ́ kábà tó fọ́hùn. Ọ̀rọ̀ ìlú Ẹ̀rọ̀dẹ̀ ní gbèsè. Sábà ṣe ń jẹ́ ní iná lè ṣe pọ̀pọ̀. Pàmò, mo ní kò pàmò. Àgbọ̀dọ̀ wọn rán. Alájà kan nìkan lè jà. Òmùmù kan lè kàn. Ó yà. Ilẹ̀. Sábà tẹ̀sẹ̀ làwọn wọ́n bá ẹ̀wọ̀. Gbogbo olókùn wọn gbọdọ̀ wú kọ́kọ́. Àṣàlẹ̀ ọ̀sà ọgbọ́n. Wọ́n gbọdọ̀ wú gbòǹgbò. Ọ̀nà gbàlè òyàpù gidi wọ̀ fẹ́lẹ́ gbárí ọmọdé ìfọlọ́kùsẹ̀ ní adé àgbà ìjọba. Ṣé lọ́gọ̀ ni mí? Mo ti fọgọ́ mi yọ ìṣá olùsìn ní mímọ́ fèjì ògo. Tẹ́lẹ̀ sọ́mọ̀gàmọ̀gà. Ọ̀rẹ́ mi ò sẹ́ni ọmọ ìran mi ò gbọdọ̀ jọ lábẹ́ náà. Ayé fẹ́ bàjẹ́. Ilé ṣòfò dà. Ilẹ̀ ní kítíkítí yí. Èèwọ̀. Ilẹ̀. Ikú ò ní palẹ̀. Ilẹ̀ ni ó tẹ̀. Mo ti gba gbogbo lọ́wọ́ ọkú. Mo ti kúkú lẹ́yìn òróró jẹ́. Ikú ní kí n mọ̀ lọ. Ó ní kò séwu lóko lónìí o. Àjẹjẹ ìyàpárò. Alára ní sọmọ lóde ògbólú ajé. Ajẹ́rò ní sọmọ lóde ògbólú kánná. Ará tó dáyé. Èròyìn fẹ́ Oòduà. Èyí lẹ́bi mílíọ̀nù káwọ́ mélòó ni mò ń ṣe. Mo ní tí n bá ti ṣàwọ̀ ayé. Awọ ọ̀run. Awọ sámọ́lá kàlàkà sáàdì ẹ̀jẹ̀. Ńgbà.